Dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run aṣẹ́yìn lọ́ba fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà ó. Nítorí a rí ọjọ́ ajé kìíní nínú oṣù kejìlá, ọ̀pọ̀ ọjọ́ rọ̀ ilẹ̀ fi mu ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí. Ògo ìyìn àti ọlá ní forúkọ yín. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ ajé, ọjọ́ kẹrin oṣù kejìlá. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ní ìfarakínra pẹ̀lú Ọlọ́run. Ní ìfarakínra pẹ̀lú Ọlọ́run. A mú àkọ́sórí wa nínú ìwé Lúùkù orí ìkẹwàá ẹsẹ̀ ogún. Lúùkù orí ìkẹwàá ẹsẹ̀ ogún. Ṣùgbọ́n kí ẹ má ṣe yọ̀ sí èyí pé àwọn ẹ̀mí forí balẹ̀ fún yín o, ṣùgbọ́n ẹ kúkú yọ̀ pé a kọ orúkọ yín ní ọ̀run. Nígbà tí a mú Bíbélì kíkà wa tẹni nínú ìwé Lúùkù bákan náà orí ìkẹwàá ẹsẹ̀ ìkejìdínlógójì títí dé ẹsẹ̀ ìkejìléníogójì, tí ó kà báyìí pé ó sì ṣe bí wọ́n ti ń lọ, ó wọ ìletò kan, obìnrin kan tí a ń pè ní Màríà sì gbà á sí ilé rẹ̀. Ó sì ní arábìnrin kan tí a ń pè ní Màríà tí ó sì jókòó lẹ́bàá ẹsẹ̀ Jésù tí ó ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n Mátà ṣe ìyọnu púpọ̀, ó sì tọ̀ ọ́ wá, ó ní, Olúwa, ìwọ kò kúkú sú sí ti arábìnrin mi, tí ó fi mí sílẹ̀ láti máa nìkan ṣe àìsinmi. Wí fún un kí ó ràn mí lọ́wọ́. Ṣùgbọ́n Jésù ń dá a lóhùn, ó sì wí fún un pé, Màtá, Màtá, ìwọ ń ṣe àníyàn àti làálàá nítorí ohun púpọ̀, ṣùgbọ́n ohun kan ni a kò lè ṣe aláìní o. Màríà ti yan ipa rere náà o, tí a kò lè gbà lọ́wọ́ rẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́n tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní ẹ̀ní ọjọ́ ajé. Ìfarakúnra pẹ̀lú Ọlọ́run yẹ kó jẹ́ ohun tí ọkàn wa fẹ́ jù. Ìfẹ́ sí agbára láti ṣe iṣẹ́ ìyanu gbọ́dọ̀ jẹ́ ohun tó tẹ̀lé ìfẹ́ wa láti ní ìfarakínra pẹ̀lú rẹ̀. Gbà mí gbọ́ ní tòótọ́, bí o bá jẹ́ kí ìfarakínra pẹ̀lú Ọlọ́run rẹ jẹ́ àfojúsùn rẹ, àmì àti ìyanu máa tẹ̀lé láì ní wàhálà kankan. Nínú Lúùkù orí ìkẹwàá ẹsẹ̀ kọkàndínlógún títí dé ẹsẹ̀ ogún, lẹ́yìn tí Jésù ti fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní àṣẹ lórí gbogbo agbára ọ̀tá, ó sọ fún wọn kí wọ́n má yọ̀ nínú èyí, ṣùgbọ́n kí wọ́n kúkú yọ̀ pé a kọ orúkọ wọn sílẹ̀ ní ọ̀run. Ọlọ́run fẹ́ kí o súnmọ́ òun ju kí o ní agbára láti ṣe iṣẹ́ ìyanu rẹ̀ lọ. Bíbélì kíkà wa òní, nígbà tí Jésù lọ bẹ̀ àwọn arábìnrin rẹ̀ méjì wò, Màtá kún fún ìṣàlejò. Nígbà tí Màríà jókòó ní ẹsẹ̀ rẹ̀, ó lo àkókò rẹ̀ tí ó ṣe iyebíye pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú Jésù. Màtá rò pé òun ṣe ohun tó tọ́, ó sì wí fún Jésù kó sọ fún arábìnrin rẹ̀ láti darapọ̀ mọ́ òun. Ṣùgbọ́n ó sọ fún Màríà tí ń ṣe ohun kan tó ṣe pàtàkì. Ó sọ fún un wípé Màríà ni ó ń ṣe ohun tó ṣe pàtàkì o, tí sì ní ìní àkókò lẹ́sẹ̀ rẹ̀. Ó sọ síwájú sí pé Màríà ti yan ipa rere o, tí a kò lè gbà lọ́wọ́ rẹ̀. Ènìyàn lè gba ipò lọ́wọ́ rẹ̀ nínú ìjọ, tàbí kí wọ́n fi ààyè láti sin Ọlọ́run dùn ọ́ ní agbọ̀n kan, ṣùgbọ́n ẹnì kan ṣoṣo kò lè gba ìfarakínra rẹ pẹ̀lú Ọlọ́run lọ́wọ́ rẹ o. Èyí ló yẹ kí o pamọ́ ju ohunkóhun lọ o, gẹ́gẹ́ bí Kristi ti kà lára rẹ̀. Ohun kan tí ó ṣe pàtàkì nìyẹn o. Nígbà tí Jésù wà lórí igi àgbélébùú nínú ìrora, tí àwọn tó ń kórìíra rẹ̀ tí wọ́n sì ń kẹ̀gàn rẹ̀, ó tẹ̀síwájú láti rọ̀ mọ́ ìyè. Nígbà tí kò ní ìmọ̀lára ìwàláàyè Ọlọ́run mọ́ ní àkókò náà, àní pẹ̀lú gbogbo ìrora náà, ó kígbe ní ohùn rara, Eli Eli lama sabatani, tó túmọ̀ sí Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀. Ìwé Mátíù orí ìkẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹrìndínláàádọ́ta títí dé ẹsẹ̀ àádọ́ta. Ó gba gbogbo ìrora àti ìtìjú o, ṣùgbọ́n kò lè gbà láti yà kúrò lọ́dọ̀ Ọlọ́run. Olùfẹ́, ìfarakínra pẹ̀lú Ọlọ́run gbọ́dọ̀ jẹ́ ohun tí ó jẹ ọ́ lógún ju ohunkóhun mìíràn lọ. Ọlọ́run fẹ́ ní ìfarakínra pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Ó ń wá àwọn tí wọn yóò sìn ní ẹ̀mí àti ní òtítọ́. Ìwé Jòhánù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹrìnléníogún.
kó iṣẹ́ àwọn tó wá, kì í ṣe àwọn tó wá o láti sìn ín nítorí ohun tí wọ́n ò rí gbà ní ọwọ́ rẹ̀. Kókó pàtàkì, ìfarakínra pẹ̀lú Ọlọ́run gbọ́dọ̀ jẹ́ èémí sí àwọn ẹ̀dọ̀fóró rẹ. Kókó ẹ̀kọ́ pàtàkì, ìfarakínra pẹ̀lú Ọlọ́run ó gbọ́dọ̀ jẹ́ èémí sí àwọn ẹ̀dọ̀fóró rẹ. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ́n, afẹ́fẹ́ ni máa ń kó lọ. Kí Olúwa kó ràn wá lọ́wọ́ kí a lè máa fi ìfarakínra pẹ̀lú Ọlọ́run kó jẹ́ ohun tí ó máa ṣe pàtàkì fún wa. Kì í dùn púpọ̀ sókè lọ́bẹ̀ oge nígbà tí a pàdé ní ọ̀la ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.